Hello everyone, welcome to Instant Praise. Oh, welcome Global Friends. It's another moment, my daughter and I. Let's sing. Igbagbo mi duro lori eje ato dodo Jesu ko je gbekele ohun kan leyi oru kola Jesu mo duro le Krista pata ile mi duro le Krista pata ile mi ran iyori ni. Listen. Ire ije mi ti lagu ora fere ko yi pada o ti mu ki jina leto idakoro mi ko niye mo duro le Krista pata ile mi ran iyorin ni mo duro le